Ni baba wo eni wa kan eniyan wa kan alaanu ni nilu Nigeria o oluran lowo ile Yoruba ni ere ti mo fe daruko yi bi ani keni ba ba eku wonu ile re yo ba eru jade ohun ti eni yi yan laayo ju ohun ni wi pe lati run eda lowo ko fe ki enikeni wa ninu isoro ko si fe ki o ma re eniyan je iyun ni pe ko fe eniyan je o ko eniyan je emi yi o ri gbo agbaye mo si oloye Sunday Igbowo baba gbogbo awon iwa ti oloye Sunday Igbowo wu yi daddy ba o lo se ri ni okan si ese olodun o ki gbogbo eyin abide n ko mi tete n ko mi an ki gbogbo eyin ara mi nile o e kona bayi lan ki gbogbo eyin ero ona emi ire o oba taiwo olarinwaju omojimo awe koko loju oloro nje ti olo e ba gbo kini ko se mo ni ko ba so nko won ama beti ko ba mi tu ibe se awo mi ma wo nu odo o lo gbe e ja gidigbagidigba wa o baba soro ba ni ile Yoruba baba soro won balade ni ile Odua hey kape si olorun mi mo ri enu odo yi mo mu agbalagba oba oba tin pa baje oba tin pe oba ranise eniyan yi eniyan eye baba wa e ma kabo sori eto yi baba yi nbe nile agodo nilu London ni aibi se soro yi e ja fi oju won han ina ke le mo pe iroko mo so eni yi eni eye talenti mo pe ri gangan awon ni oluaye oba ogbo ni agbaye hey oluaye oba ogbo ni agbaye bi se daruko won yi o ye ka ti mo eni ti mo nso oruko won lekun re ni doctor Adetoye se Abudu Olakisan eniyan ye eniyan yi e ba mi se ki mo ri oju ka biesi kabiyesi o baba mo kiyin o hello sir e seun olotu e ba mi da aye totun o agbaye lekun re sir oruko temi ni oba doctor Adetoye Abudu lati so oluaye oba ogboni oluaye oba ogboni to gbogbo eyan ara le se ti di pe mo ni amu won bo lori eto asi mu won wa to to sese lagba ani sese di owo awon baba wa okan ninu awon baba wa na la mu wa sori eto loni kabiyesi o gbogbo ata omo je e ka bo sori eto a dupe o wipe a pe yin e si je wa lori eto yi e se baba e jo ka to bere eto ara e ba mi fi adura ran gbogbo agbaye lowo ka to bere ara ejo a ti wa ye ojo mo se ba o kuro ro gbo pada lajo pada lorun ati wo orun mo se ba mo se ba yi eleyin pe ege ti ba se o ya ta ni ke si ẹjọ ló dùn ọ rẹ pé ìdájọ ayé lọ ọmọ ìgbà tó ní ọ gbogbo ọrọ àwọn olùgbà ẹjẹ kó máa yé wa o kó máa yé ara wa táwọn tẹlẹ kọsẹ táwọn tẹlẹ kọsẹ táwọn fọlú táwọn kìlẹ ti ní nǹkan táyọ ló ti wa lọwọ táwọn béèrè lọwọ wa gbogbo ohun lọtún ohun tó sì wàhálà láàrin ọmọkùnrin dọdọ wa kọmọ dọdọ wa o tó bá dẹ dọdọ wa ẹ
se mo dupe o fun adura ite egba fun wa yi kabiyesi e ma se odun la kan ni ana ti mo ti so pe igba kigba ti e ba wa sori eto won bi baba kini odun na dale lori gangan ati pe ki loruko odun te se lana yi ka to bere to rara e se lo odun de dale ama bi pe ni odun ija ijitu akoko ni lodun odun ba de ti ba o le je ori olo pare lo da ibe on lo tare te sugbon ki ire wa ni lodun ko le ko ti de lo awa ni odun ija da ijitu la se o kaye ba de ba o le ro pe ki aye le tuba ko le tuse be e se mo dupe bi mo se bere lana gbogbo state of lawon mo ba ba se lo ai be se bere lana yen gbogbo ipinle kankan lo ti ma se be ona ati bere wi pe anfani wo ni nbe nibe fun gbogbo omo ilu Nigeria lapapo ati pe ilu te wa gangan ki loruko ilu yen gangan ilu imesi near Osun state of Osun imesi ile baba so imesi ile baba se ilu yen so papo mo oke imesi e se imesi ba ta de si bi lati lara awon mo ya wa lawon lo si o ti jo je ibe na so ti o ko no ni wa nkan na la mi o ba o o ko so so nkan kan na la jo nse nkan kan se ni bi o na se lohun ade kan de ni bi o na de lohun oruko ti oba ilu yin je orúkọ náà lọba ibẹ ń jẹ tó àwọn alani méjèèjì lápapọ. Ẹ ṣe budúgbà bàbá ẹ kú ohun bàbá bàbá sọ̀rọ̀ ògbóni ògbóni ẹ jẹ́ bẹ̀rẹ̀ bẹ̀rẹ̀ yìí kò yẹ ká máa sọ̀rọ̀ mọ́ àti mọ̀ wípé ẹ̀yin gangan ni ọba ògbóni àgbáyé bàbá sọ̀rọ̀ ògbóni. Baba kí ni ògbóni dúró fún kí là ń pè ní ògbóni gangan. Ìṣeun lóòtú ní tí bá tọrọ ohun àwọn bàbá ńlá wa ń gbà wá ṣẹ̀ wọ́n mi tú ayé ṣe ni ìjọba orílẹ̀-èdè yìí ògbóni ni wọ́n fi bẹ̀rẹ̀ ògbóni ló ń fi ọba jẹ tí nǹkan burúkú bá fẹ́ pọ̀ ní ògbóni ló kọ́kọ́ máa rí tábù bá gbẹ̀yìn wọ̀ ló gbọ́dọ̀ lọ́wọ́ kọ́ máa rí àwọn náà ló lẹ́mọ̀ bó ṣe máa yára ní ìgbà ìwáṣẹ̀ tí a bá fi ọba jẹ́ tí o nílò gbọ́dọ̀ ọ̀rọ̀ mẹ́jẹ bá sì wà tọ́ba bá sì wà gbogbo ni ló máa sọ fún pé òkè kó lọ sí ìjà tó bá dẹ̀ fi sí gbẹ̀wà á lọ bá wọn bàbá ẹ̀ gbogbo ni lágbára púpọ̀ torí àárín ilẹ̀ àti ọlọ́run ní kan ṣe dá ògbóni sílẹ̀ wà ọlọ́run ni bàbá ilẹ̀ ni ìyá ìgbà tí olódùmarè ní kéèsì tó lọ fún yẹpẹ wá èṣù délẹ̀ ó kú yẹpẹ ìyá mi kú làdé ọ̀rọ̀ lọ́dọ̀ ó mú èsì mọ́lẹ̀ ó wá kọ sọ́nà òun ó ní wọ bàbá mi ó ní mú bàbá ẹ̀dọ̀ òun yóò ọlọ́run wá ní bí ìgbà kan tó lọ ó lórúkọ tó ń jẹ́ ní ìfẹ́kọ̀ọ́ ọ̀dọ́ tó wọ́n kà máa tutù wọ́n lé kàn yẹn wá lọ ìyá mi ò dá wọn lóhùn ó wá rán lé kàkejì lọ ó ní lọ sọ fún wọn wọ́n lé kàkejì yẹn ó ní kó lọ sọ fún ajínigbá pé èmi ni ìyá ní ibi tí lágbájá lọ tí
nkan to wa nbe ni pe a da. To ba se eyan lo pe bi ko mu a ma be. Ori bi ti ya ba ti jeju aje to so. Awon ebe to ku a ni be. God bless you Lord. Me yo ku to ko pe so se ko. Ba se eyan lo pa pe pa. Lo ko ni o ku so ma di. Eh. To ba se o to di. E se mo dupe baba wa e ma ku ohun o. Ona bi awon eniyan to nwo wa lolo bayi ta ba ri kan abi keji nu won to wo pe ohun fe darapo mo egbe ogbo ni ona wo ni won ma to e se baba mi ko si nkan kan to ma ko eni ko si bi ti mi ni brazil o ni po ko si bi to bo ni o ko si bi ti ile mi o si to ba fe lati wa si odo a bere nkan ti e da e gba to sun ara ye lo to sun ara ye nkan ti e da e ba ti gba e na la ba gbogbo nkan to ba de ba e da e so gbogbo ide to wa lara e laye ya to ba ti da gbogbo ide to wa lara re yo tu pelu aso mi lo gbogbo ara be nitori pe mo ba bere lowo yi pe baba kini anfani teyan ma ri gba ninu po darapo mo egbe ogbo ni afani to ma ri gba mo ma ni awon awon apara to lonu ani awon soro se o awon soro se o ogbeni omo ogbeni omo awon soro se afani to wa be gbogbo afani to gba ni de aye lo let us gbogbo nkan ba fe lo e so ṣùgbọ́n o ìdí tó fi ní awon soro tó bá kúrọ́ mọ́ ọmọ ènìyàn ti ẹ ọmọ ènìyàn ti àdúrà gbà tó bá da ọmọ ènìyàn ti ọmọ ènìyàn ti nǹkan kan tó bá báyàwó ọmọ awúso ọmọ ènìyàn ti nǹkan kan bá dìjọ ọmọ awú lẹ́yìn ọmọ ènìyàn ti nǹkan kan mímọ́ la máa ń ṣe tí a bá ṣe fún ni mímọ́ ó dà wọn àròkó sí oògùn owó ni. Ọ̀dà bàbá nínú fídíò tí mo wò ìtàn sí yìí mo gbọ́ wípé ẹgbẹ́ àgbà ẹgbẹ́ aborigin bàbá ìyàtọ̀ wo ní bẹ nínú aborigin àti àwọn ẹgbẹ́ àwọ̀ ìtòkù. Ọ̀kan ṣoṣo náà ni gbogbo àwọ̀ ẹni bá ṣe àwọ̀ títí títí tí ò bá ti ṣe ibi tó ti ṣòfò ni. Ẹlẹ́ yóò mọ̀lẹ̀ tó fẹ́ ni inú ògbó ni bẹ̀ láwọ́ pé wọ́n á máa ní mò ń sọ̀rọ̀ ní ìmọ̀lẹ́ni mò ń sọ̀rọ̀ lérí mùsùlùmí ọkọ ṣoṣo ní gbogbo wa ènìyàn ní olódùmarè sọ wá. Bẹ́ẹ̀ni. Mọ ìgbà tó bá le tọ́mú náà máa ń ní kàgbà tó bá le ákàn wá. Àwọn bàbá ògbó ni wà à ń gbọ́ àwọn rf náà wọ́n wà a ní àwọn ẹgbẹ́ kankan náà tún wà láwọ oríṣiríṣi bọ̀bọ̀ èmi fẹ́ mọ ìyàtọ̀ tó wà láàrin mf ni o aborigin ni o igba ni o kí ni ìyàtọ̀ rẹ sẹ. Dẹ́rí aborigin ló bí gbogbo wọn pátápátá àti rf. Aborigin ló bí gbogbo wọn pátá. Ó ní bàbá gbogbo wọn. O ni aṣíwájú. O ni akọ́dá. Ilẹ̀ rán ilẹ̀ ní mọ́lẹ̀ káwọn kan. Kò sì sí wúlò òrìṣà tó síwájú ní mọ́lẹ̀ dé ayé. Tó síwájú ilẹ̀ lórí ayé. Nígbà tí gbogbo orún mọ́lẹ̀ dé ilẹ̀ orí ilẹ̀ ni wọ́n dé sí o. Mo ń gbádùn yín. Nígbà tí mo mọ̀lẹ́ dé ara gbogbo orún mọ̀lẹ́ pátá. Ọ̀pọ̀ ṣoṣo Adébọ́lá ní gbogbo wọn ìyá mi àfẹnilógún wọn. Àbí àfẹni tí ọba ti di obìnrin jáde ló. Ẹ ṣe mo dúpẹ́. Kábíyèsí nǹkan kan wá ń rú mi lójú tí mo fẹ́ mọ̀. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀dá náà sì fẹ́ mọ̀. Bàbá ọba ni yín.
oba ladesi ni ninu ba se ri ninu video yi dadi aremo iyato wo ni nbe laarin oba ogboni ati oba alade iyato wo lo wa laarin ese ese olotu ojo ti won da yi ojo na ni won da yi ilo je ko mo bi ti ilu wa ogboni wa fun oba ni oba na wa fun poli ninu ilu wa ase po ani wa lo ti se ju o ni se ya la sala le ki le ti do ba do ru de ba si ba ogboni ni bi ti ogboni wa ba ta ba tele ni oba oni ba si ma to oba wa lori yawe agbede Tabale ni ase ko na ko ba se awon ni abari. O ko ta ko bu ta ba se ba ko do fun. Tori awon awon do do se yi je ni se. Awon lo ma ju mo je lo. Ba ti gba pe o ni lo ko do ra ma je ko sun mo ba. A ba mo to sele to fi pe. Ese kese na ma ta ma ra. Awon la lo ba. Oba lo ni wa. Awon la de lo ni se. To ba ro awa ni oni ogo do ra mo je ko ni o ba a se do ba nko da je pe o wo le bi oba to ba ta de pe o si da o ti si bi ti o ti ta wo ogo ni ni awa le ni ti bebe le ni bebe le ni ka bi si olorun to a ko ohun baba ipele ibere ta n lo yi ni agbara die o eti fe bi ni agbara die kabisi baba wo eni wa kan eniyan wa kan alaanu ni nilu Nigeria o oluran lowo ile Yoruba ni ere ti mo fe daruko yi bi eni keni ba ba eku wonu ile re yo ba e jade ohun ti eni yi yan laayo ju ohun ni wipe lati ran eda lowo ko fe ki enikeni wa ninu isoro ko si fe ki won ma re eniyan je iyun ni pe ko fe eniyan je o ko eniyan je eni yi o ri gbo agbaye mo si oloye Sunday Igbowo baba gbogbo awon iwa ti oloye Sunday Igbowo n wu yi dadi bawo lo se ri ni okan si e se olodun o ki gbogbo eyin abi te n ko mi te n ko mi o ti te fi wo mi o ni fo a se di bare dadi e da kon o di wa laye ku da kon e da kon de ni wa ko mo se tan ebi te ni kan ni so pe eni kan da ebi le ni kan ni so pe eni ko da oni ati oni ka ku ko sira won tupọ sáyidé àwọn ọmọlẹ ló rán ọmọ ìlú iṣẹ bẹẹ ni nǹkan tó bá ń mọ pé sáyidé kan tó wá gbogbo wa kan sa gbogbo wa pátápátá tó gbé wa mọ jẹ tó àwa náà ṣetán tẹ bá gbàgbé ọrọ kan tí bàbá awolowo tó kú ó nígbà tó bá ṣúwa ó ní àgbèjà ara wa bẹẹ ni taba tana wa je la ma so pe o de o ti de o de ba ni e so pada leyin se le inu mo de o de pada leyin e awon to gba ye de wa leyin e awon to ni pade osun awon to ni pade ogun awon agbagba mere ni dogun na o ko bi to da se gbele gbe gura awon lo ran ise iso lo da se o o ko lo da se Then I'm bad dog. Somebody said in Nigeria, but in Nigeria, officer is here. Never hear at it on our auto day. That's a cafe. Papa told me that they didn't say to me, Professor, I found that in dollar. Don't consume it there. Don't look at it on our down. Only at it on our own. Oni ma fi gbogbo ara lọpọ ma aye ohun o fara rọ.
oni ikú tó ń pa ni tó ń pẹ lórí ẹgbẹ́ olódò sí ọba lọ. Tó bá mọ̀ lọ kí wọ́n ọmọ ọmọ sọ ẹjọ́ atárí kan ṣoṣo àrùn nígbà ìlú dànù. Kábíyèsí o. Ṣé bí à ń gbé ìbọn láti mọ̀ pé jáyá? Tátàrí tó bá gbọ́ sùn kan tó bá ṣe ẹgbẹ̀rún èèyàn lọ́ bá gbẹ́jọ́ sí òfin ni wọ́n. Tó bá ṣe ẹgbẹ̀rún èèyàn lọ́ bá sọ fún nílẹ̀ òkun gbogbo wọn. Ẹ̀kọ́ gbórúkọ Sọ́ndè lẹ́nu ni àwọn ayé ń bẹ lẹ́yìn ẹ̀ o. Àwọn ayé ń bẹ lẹ́yìn Sọ́ndè. Bẹ́ẹ̀ ni mo sọ gbogbo ẹni ni mo fi sọ. Akọni ẹ̀dá. Àmọ́ bàbá. Kì í ṣe ìdára ẹ̀ ló ń pè é. Kábíyèsí o. Kí ló fẹ́ jẹ tí ò rí? Kí ni Ọlọ́run ò ṣe fún? Pé tó bá ti ṣe lójú kan, ìdá àwọn mẹ̀kúnù ló ń pè. Ọwọ́ òkè jágbe ẹni kó gbé sọ̀rọ̀. Hello sir, àmọ́ kí wá ni àmọ̀ràn yín tẹ́ ẹ fẹ́ bá mi gba àwọn ìjọba ìpínlẹ̀, ìjọba ìbílẹ̀, ìjọba gangan nílùú Nàìjíríà, ìyún ìjọba àpapọ̀, àmọ̀ràn wo lẹ fẹ́ gbà wọ́n nítorí pé à ń gbọ́ lọ́tún à ń gbọ́ lọ́sì pé wọ́n fẹ́ gbé Sunday Igbòho. Kí ni àmọ̀ràn yín? Ẹ ṣe. Mo rọ gbogbo ìjọba orílẹ̀-èdè mo rọ̀ wọ́n mo dẹ̀ bẹ̀ wọ́n. Ká fi Sunday sílẹ̀. Tàbí ìwé máa ń ṣe pa wá ní èkìtì ìjẹ̀sà ìkan ti lé ju. Ìjánu wọ́n sì fẹ́ nìkan tó fẹ́ yẹ̀ mọ́tò ní gbogbo jìnnà sílùú mi bí. Bàtà wá táwọn Fúlàní wá gbòòyàn nílùú mi kankan. 23 èèyàn náà kó. Kábíyèsí Ọlọ́run. Èmi gangan múra múra mi sọ pé mo dọ́ba mi ìbí sọ pé mo jẹ́ kankan. Mo lọ sí retreat níbi táwọn ààrẹ látòsà níbi tán jagun pín sí. Mo lọ mú àwọn agbára bàbá ńlá wa níbẹ̀. Ọjọ́ bá mú mi ìmọ̀ ọjọ́ náà lọ dá sílẹ̀. Mo gba àwọn ọmọ yẹn dàgbà ní ọwọ́ àwọn lọ́jọ́ yẹn. Bẹ́ẹ̀ ni. Ṣé pé. Mo rọ̀ wọ́n. Mo lè bẹ̀ wọ́n. Wọ́n fi Sunday sílẹ̀ tàbí gbogbo wọn ṣe pa wá káàkiri yẹn. Kẹ́ni kan máa sọ pé kò kàn ń wo. Tí ò bá kẹ́ ẹ̀kọ́ lọ rẹ̀ wà tó mọ̀. Gbogbo àwọn tó ń kó nílùú wa ń gbà yẹn. Àwọn tí wọ́n lòdì sínú mọ́tò ni wọ́n dá mọ́tò pé gbogbo wọn kò mẹ́. Sólógo ni wọ́n. Láwọn tó jẹ́ kí wọ́n bá ní kí ọ̀rọ̀ mọ́tò pọ̀ wá tí wọ́n lè rí sílẹ̀. Wọ́n rówó di ọ̀nà gan sọ. Mo rọ ìjọba orílẹ̀-èdè yìí. Lọ́jọ́ ẹni tó bá fa gbòòrò wọ́n á dùn o. Torí ó ti fún àwa gan. Tọ́ bá lẹ̀ gbé lágbèjì. Gbogbo wa á dọ̀wọ́ ẹ̀mí wa á dọ̀ tákàn. Ẹgbẹ́ bá ti débi dé ìwọ fẹ́ jọ nìyẹn. Bẹ́ẹ̀ni. Ìrẹ̀lẹ̀ ẹgbọ́n náà. Ọmọ inú ò báwo ló lè dé ìdí Haúsá tó ṣe ní nǹkan bẹ́yẹn. Tilétilé ló máa sún dànù. Bẹ́ẹ̀ni. Nǹkan tó dẹ̀ ṣe wá. Mo ń gbọ́ advice ni. Mo ń gbọ́ ọ̀mọ̀ràn. Èpè ló ń ja gbogbo wa èpè. Èpè. Èyí tí wọn bá dẹ̀ fi kó àwọn àwòrán ṣàṣà tọ́. Wọ́n béèrè ìdí ayé tó fi hàn wọ́n. Owó ni wọ́n gbèrè. Owó náà ló ń da ayé lù. Èpè ọjọ́ kìíní tí bàbá wa Awolẹ̀ tó ṣẹ́. Bẹ́ẹ̀ni. Òun ló sì ń ta ìlú. Tó ń bá mú Yíbò kan nílùú yìí. Bí gbogbo Yíbò ìlú bá máa kú sílẹ̀ wọ̀n ní. Bẹ́ẹ̀ni. Tẹ́ máa ń mú Haúsá kan lépe. Tí gbogbo Haúsá bá máa parẹ́ sílẹ̀ wọ̀n ní. Yorùbá kò rọrùn àwọn lọ́wọ́. Yóò bá ń pè ra ọ lọ́wọ́. Ilẹ̀ Yíbò dé ilé àwọn tọlọ́pàá ń pè. Tó bá bá Yorùbá níbẹ̀, Rókè la máa sọ. Ẹ wo. Ọ̀rọ̀ rẹ̀ bàbá. Tí bàtà bá lẹ̀ ti dún ládùúgbò ó fẹ́ yá ni. Ó fẹ́ yá ni. Bẹ́ẹ̀ni. Ó fẹ́ yá ni o. Àmọ́ kábíyèsí o, bá a bá wo Sunday Igbòho ihun olóyè Sunday Igbòho tí mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ pè. Bẹ́ẹ̀ bá wò wọ́n, bàbá yìí lówó lọ́wọ́, bàbá yìí lẹ́sìn lẹ́ẹ̀kan, bàbá yìí ó ti rí jáde dáadáa.
ta ba so pe boya o fe gbowo lowo ijoba ni abi boya mo kan won fe fun ni ipo ko se tori re amo ohun kilu ile yoba iyen ile odua wa kile odua ko di ohun ta wo tinu gbogbo e da yo ma dun si koda oru awa ajeji ta nbe lu ajeji yi gbogbo a le pada sile ti ile wa to ba ti da amo baba wa wo dadi ibere mi re o kini idi ti awon oba lade lade ni ile odua to ti arakunrin leyin daada nitori pe iwon ba ni awon oba ti won ti leyin ki lo fa ti gbogbo oba patapata to palapo ko di okan ko si ma to arakunrin leyin kini idi sa e se olo ti ma pe oba fun je laye odo oba oni bibeli oba ni qurani oba ni bibeli oba ni qurani be ni to ba se oba to wo pe to se nkan kan se ta gbara lo ma wa lori ko baba e nipa ye awon baba nla wa se gbo pe o gbe oba ni kojo abi o du oba pa abi o yin boso ba ko sele ri ori ilu kere oba o ni se to se ìdí ìlú kẹrẹ ọba oníṣẹ tó ń ṣe kábíyèsí ọlọrun ọba ṣùgbọn láyé tá a wà ẹmí ìdámọlẹbi o ẹrù ló ń bá owó náà fi ń bá ń fi ẹrù ló ń bá wọn tó bá sọrọ lébi ẹ pẹrẹ àfinúmọ àwọn àgbà máa wá gbé wọn kò dẹ fẹni máa jẹ ká wá gbé wọn tó bá yẹ nínú àwa tá a ti sá yìí kábíyèsí ìgbà tí torí sunday ìgbòho mo sá yìí o. Iru kere oba olohun to so ah oni se no se ta ta ki se iru kere oba taiwo jimo oloro iru kere faji nti wa ilu bi ta bi mi ilu bi ta ti jagun jagun ni ilu jagun jagun si olorun mi nibe si lebe odun meta di lokun la jagun lo ave iku olo me pa ta ni ba ku lo lebe. Oh yes. Amọ baba ibere bi tun lo bayi sa ipowo le ri Nigeria yi si ni ko bi odun marun si pata wa yi to nbo bayi gege bi oloye Sunday gbo se ngba wa ni ko bi odun marun si pata wa yi ipo le ro pe Nigeria ma wa cheri Sunday gbogbo na nkan to se ye bi so lo se iṣẹ táwọn ọmọ ilẹ ìran ni tí ọba ṣe kò ní gbádùn. kábíyèsí ọlọrun. àti tó bá ṣe. ìgbọ́n tẹ bá rí pé ẹ̀dẹ̀ nípa ẹ pa wò ẹ gbàgbé ọ̀hún tẹ máa bá pọ̀ ṣùgbọ́n ẹ gbàgbé ìkan tó jẹ́ nàìjíríà gan. ha dádì ẹ má bínú pé ọdún márùn kẹrin yẹn bí ọdún márùn kẹrin yẹn. Ìyà tó yà ni pé kò ní dafẹ́ tó lù mí. Bẹ́ẹ̀ bá ní kí n sọ màá sọ tó dẹ̀ jẹ́ pé bẹ́ẹ̀ ló máa rí. Ṣùgbọ́n tó bá ń bá lọ báyìí. Ìgbà tó máa gbẹ̀yìn àjọṣe fún gbogbo wa. Kábíyèsí ọlọ́run. Bàbá gbogbo ọmọ òdùà ti pinnu gbogbo ọmọ òdùà ti ń pariwo pé ìlú òdùà gangan yóò dá wà a ò fẹ́ sí lára Nàìjíríà mọ́. Bàbá gbogbo akitiyan tá à ń pò tá à ń fà yìí ibo la rò pé yóò já sí ṣé yóò bá ń lọ nítòótọ́ àbí àlọ. àwa náà ni òjẹ́ kó ṣe é ṣe yorùbá náà ni òjẹ́ kó ṣe é ṣe. kò sẹ́ni tó ń sọ̀tọ̀ àwa àwa ló ń la ń da ìjọba orílẹ̀-èdè yorùbá ló ń da ìjọba orílẹ̀-èdè láàmú. ọ̀rọ̀ wa dàbí ẹni tó ti tàbí wọn bá fẹ́ rà padà ni. àwọn olóyìnbó wọn ní ṣùgbọ́n tí ìyá bá dùn wá ó yà lè dà fún wa o. nínú ẹni bá lọ sójú òkun náà nínú kú àbí ìyè ni. ṣùgbọ́n o igi oko á dìde ájà lẹ́yìn. ṣùgbọ́n kan máa fi ṣẹlẹ̀ sílẹ̀ ní. ẹ ṣe mo dúpọ́ bàbá ẹ kú ohun bàbá wọn bẹ̀yìn wọn fi orí adé bẹ̀yìn wọn fi irukẹrẹ yìí bẹyìn
mo beyin tori olorun e ba mi se adura nla fun oloye Sunday Igbowo oro Sunday Igbowo ko ni adura si to do se leyin ni tan ba ni awon to laye awon to laye awon I'm the only cooking man in the world. Do me any tea or not, but I bet you that I didn't even want to go back. Hmm? Benny, what's about that? I'm not in the same hotel. If I don't know to do any sense, oh, good, dear. I'm not yet a lad. I shared you, Marie. Ashe mo dupa baba e ku ohun se pe awon aye awon romole gangan lo ro oloye Sunday Igbo ni se to nje yi ti lo ba se wahala ni eh nde o tun se eyan eh nse eyan o be ba ran lowo a se to ma se ba ran lowo ma se nkan to ma se bele ta se awon to laye gan awon romole wa leyin e Ah, hey, Oloye Sunday Igbowo, oju ti mo fi wo yin sin gan, yo tun le kan si o, nitori pe a ti mo bayi pe awon aye awon iru mole gangan lo ti leyin. Ah, e se mu dupe o baba, e ku ohun. Daddy, bi awon eniyan se wo yin lolo baye. Gẹ́gẹ́ bí ipò yín ẹ̀yin ni ọba Ògbó ni gbogbo àgbàlá ayé yìí báwa wá rí ẹnìkan tí ń wojú Ọlọ́run ọba fọmọ bíbí ìjẹ́ ọ̀nà wà fún nǹkan tó gbòòlù wà fún náà ni tàbí ẹni tí wọn láti àṣírí sí àṣírí ọlọ́run ni pẹ̀lú sí ìrọ̀lẹ́ ìwà nínú òkú ni kò rọ̀ ọ̀rọ̀ rẹ o kò sọ ohunkóhun tá a wá dénú ògbó ni tá a lè rí ẹ ṣe mo dúpẹ́ ohun ẹ̀kọ́ àtàárọ̀ ìbéèrè tí mo béèrè láwọ yìí ní agbára díẹ̀ dábì ìjẹ́ tí mo fídíò tí mo fi léyìn. Oda, video pati te se lana oba ta wo lari waju nbe London a si tun cover video yi na ni ilu Naija e ri pe Olorun ba lo ni ko ri be ki se eniyan video na le nwo lowo lowo bayi awon kabesi ninu video yi mo ri Christiani won gba adura Christiani mo ri afa won gba adura afa mo si ri awon elesin ibile naa won gba adura esin ibile baba se mẹtẹta le kopọ sinu ẹgbẹ woye ni bawo lo je awon elesin to ku lọjọ ti wa sọtọ ọkan soso la wa gba pe ajẹ ọkan soso le gba pe ẹjẹ ẹ̀yìn ò ṣe lẹ́yìn ọ̀kan ṣo ni ẹ mú gbogbo ènìyàn pátá ẹ ṣe mo dúpẹ́ bàbá mi ìbéèrè ti fẹ́ béèrè lọ́wọ́ yìí náà tún ní agbára díẹ̀ kò sí bí àwọn ẹlẹ́sìn ìbílẹ̀ ẹgbẹ́ ṣe máa gbàdúrà tó ẹ máa ń pe orúkọ ẹnìkan tẹ máa ń dá gbogbo ìgbà ẹ máa ń pè ní àbẹ̀mí ìyá yín àbẹ̀mí bàbá ṣé àbẹ̀mí ló bí gbogbo ìṣẹ̀ǹbáyé ni àbí báwo ni àbẹ̀ní ṣe jẹ́ ta ni àbẹ̀ní gangan kì í ṣe ìṣẹ̀ǹbáyé nìkan yìí ó gangan ní ẹ̀bẹ̀ ẹ̀yẹ ló ń jẹ́ bẹ́ẹ̀ olúwọ́ fi ṣẹ̀dá gbogbo àwọn ènìyàn
share that book away in your tunnel, me to be a log, I don't think my wife. Hey! She let me a bedding and boo. Steady, or not yet, what happened? Oh, it's yummy. Oh, ti ye mi bayi e se mu dupe eleti wa je ki mo wi pe ni to to esin iyun esin bile o wa n to to nitori pe awon eniyan ma so le ti mi ko ti bere ri pe nje ogun si wa nje ogun si wa awon abako ti ma ni awon to ku ti ko gbogun lo amo sunday gbogun te mi wa ri yi o O je ke mi gba wi pe ogun si wa abi e je nbe yin na baba ijogun wa ntoto se ri ni bi ta wa yin ti gbo ma ti gbo agbaye bo mi ni o le je ka mo me de ka te ko no ji gbo ni ku baye de na wo dai sa o le je ka mo me de ka te ru te ri daye ati to sin ma ti dogo Hey, daddy! I want your wallet, Joe. I'm not going to be a room, but a room baby. Ah! Check up, Umbe! Joe, you say, my dear, Kilana, you must have to my dad, Pimbo. Not that mamma, come on, you go about to have a manicate for anything. Ah, I will just tell you. Ah, bien sûr. Am I sure? Eh? Am I in this movie building pay? Am I going to show me a gem bet? I want to buy a gem bet. Kino wa deti lu Nigeria fi di bet ye. Tio iti toro. Nima tiye win bet te bo sin bet. Eske yo lo. Dari le to bat in toro ama ni bet yo tita. Ni kan to fi dabi pe ko di ilu nkan be yen mo o wa o ni awon ti bi to wa ni o ni te ko si asi mo te ba le se bayi o la won ko se wa ni ilu le o la para te to so bayi te ba ni mo de gbo ka to so o ti gbo ni ta Ati awon olugbo won e je ka siri wa mo. O le mu pe ni lowo be kan ko kan sile. Gbogbo nkan to se yen wa kan dede ni pe o pe bye bye. O le mi saya. Ben. E wa so fun mi pe o la ko fe pa bo lu fe se. A fe ni ta ba pe bu da ta ba pe mo. O le kan la da ani ba to. O gun wa o. O be da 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 anybody ti so pe ko so ogun a de pe ko de fo ko se e fo ko de da ko se ida to ko mi to do be a da mi be ta o agbara n be o dupa gba to ti di pe e do ma fo mo awa na o se niyan wa mo tori a fe si nkan ba pa na wa a fe ti ta fo Kabesi baba wa ri se nu awon to nwo wa bayi opolopo yo o nwa ise opolopo nwa omo bibi opolopo nwa ohun mere mere ninu ile aye yi daddy ije ma nse iranlowo fun eniyan ije ma nse ajo fun eniyan
gẹgẹ bi ọpa ogbo ni gbogbo agbalaye yi lati ọjọ kan ti bi mi si aye mi ni ise meji mo je sa lati ọjọ ti mo ti de aye mi ni ise meji pe ta ti yan sile anybody le ko de mo anybody ko de ohun wa de wa de hey ka be si olorun baba ejo e o pe number yin fu wa ki gbogbo agbaye kan number yin le baba re keni to ni loro lowo yin ki won le ma pe yin sa number mi o 80 o beni 34 34 55 55 06 06 9 9 9 Hmm. Ẹ ṣe mo dúpẹ́ o. Nítorí pé ọ̀pọ̀lọpọ̀ ẹ̀dá ń fẹ́ nọ́mbà yìí, olúkálukú ń wojú Ọlọ́run ọba fún ohun kan àbí ìkejì. Ètò yìí sì wà fún láti ranra lọ́wọ́ náà ni. Ìdí rẹ̀ tí mo fi bèrè nọ́mbà yín yìí, wọn wá pe nọ́mbà yìí jáde kí gbogbo àgbàlá ayé kú gbọ́ lẹ́ẹ̀kan sí. Tó nọ́mbà kábíyèsí rèé o fún ẹnikẹ́ni tó bá nílò ìrànlọ́wọ́ bàbá. Ẹ mú gègé yín o, ó yà o 080 34 55 06 99 lẹ́ẹ̀kan sí 080 34 55 06 99 tó dádì ohun ni ká jẹran kó pẹ́ lẹ́nu ó kàn dàbẹ̀rẹ̀ pé òun fa ọ̀nà fún yìí náà ni kò fẹ́ jẹ́ nítorí pé amojú ẹ̀rọ mi ti ń ṣẹ́wọ́ sí mi lọ́ọ̀kan wípé ilé tó lọ bàbá ẹ bá mi gbàdúrà fún gbogbo ẹ̀dá àwọn olólùfẹ́ mi tí wọ́n ń wò mí gbogbo àgbáyé pátápátá ẹ bá mi ṣàdúrà fún wọn sọ. Gbogbo àwọn tó ń wò ní àti gbogbo àwọn olùbárà yìí ẹ̀kọ́ ayé ò ní fún wọn. Àṣẹ. Ìṣẹ́ ayé ò ní dì wọ́n. Àṣẹ. Ìlú Nàìjíríà kòrò ibi tó ti wá padà sílẹ̀ o. Àṣẹ o. Tó bá lẹ̀ padà sílẹ̀ kò ní rán ọmọ wa bó ṣe ní ẹ̀pà lè rọ bo ní lójúmọ́ dì ní létí àwọn mẹ́tẹ̀ẹ̀ta inú olùfẹ́ ni wọ́n ṣe wọn ò fa ọmọ rẹ̀ ń bọ̀ rẹ̀ ayé òní ti wá méjì tó. Àṣẹ. Ó dára ẹ̀ tí wọ́n ní kòró yà ní bá kòró ní o. Àṣẹ o. Ọwọ́ àwọn Fúlàní òní tó wà kò ní ìfẹ́ wa o. Àṣẹ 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 o. Ṣùgbọ́n ẹ jẹ́ ká múra gbogbo ọmọ Nàìjíríà ogun ti dé o. Yé ogun ti dé bàbá ẹ bá mi yànnà yẹn dáadáa ná mo fẹ́ mọ ìtumọ̀ yẹn. Nísìnyí àkàndá àwọn ọba lẹ́bi ni gómìnà ló ń yan ọba ta ni màá fi sí ipò tá a ta mí lẹ́nu tí mi ní yọdà nù. Bóun mo lè ní kọpá. Wọ́n jẹ́ bí ipò ọlásòro ti sílẹ̀. Tó ìyá idẹ ti tó gbẹ́ ó tó gbẹ́. Ní ìpá àwọn tó láyé òkú ṣèpàdé ojú ọmọ wọn lè ṣèpàdé bá wa ti ń ṣe yìí ni. Tó bá ṣe ni ẹ mọ̀ pé nǹkan ń lọ. Ìyí tẹ́lẹ̀ tó fún mẹ́ta jọ ìwà yà kó yè kọ́bí ni oníkàdùkú akẹ́kọ̀ọ́ ẹ̀rọ nínú. Bẹ́ẹ̀ni. Ẹ olùdó a ti ń lọ ọ̀tọ̀ pọ́n. Labẹ́labẹ́ lọ́mọ odùdú àrà àtàkọ́ mọ́tò tó dùn ní. Ẹ̀kan fi wálẹ̀ fún bàbá wa kó máa dalé wa. Ẹ ṣe ọ̀rá ẹ kú ohun láti òwúrọ̀. Èyí ní agbára o. Èyí ni ṣé pé ká múra lẹ̀ dáadáa pé ogun yìí ń bọ̀. Ogun ti dé. Ẹ má jẹ́ kó bá wa lójijì. Ogun ti dé ká má jẹ́ kó bá wa lójijì. Ikú tó ń kojú bẹ̀ ẹni òun ni ó ń sọ fún mi. Ikú tó ń kojú bẹ̀ ẹni
Owen on pa fun ni. Ọdọ rẹ mi ti ti. Sa? Ọrẹ mi meji da ti di gbe ti mo to sumo mi. O ta lasi ri mi. Ninu onu lo pe confession kan bo ba mi pe. Baba fun a fi million me wa ka de Ọlọrun o ro me. O da si ye mi ninu gbo. Oni ka ma la ma lu agbara rara oni ta ba gba agbara oni wa ta nanu. Eh? Ọlọgbọ ogwo owo ni. Owo ni. Ah, ọlọgbọ ni o. Hey. O ma jade sita na bayi o. Ọjọ marun lo se lo tutu. Ka bisi Ọlọrun. Ọlọrun ba yo gba wa lọwọ awon Fulani yi. Ta se Ọlọrun ba ilu Nigeria kon ni daru. In Nigeria, yo ma do, yo ma done it. Like bara Ọlọrun ba. A se murupe wa ba. Da kon si, epa me daru kon yin fun gbogbo agbala aye o. Oruko temi ni Ọba Adetoyede. Abdullahi san Oluwaye Ọba Ogun ni agbaye. Aruse iwase of Yoruba na. Oun le ti gbo yi. Kabiyesi is Imperial Majesty. Oluwaye Ọba Ogun ni agbaye. Awon ni Dr. Adetoye se Abdu Olakisa. Eyi ti mo fi towo towo daruko baba ki ade ko pe lori ki bata ko pe lese o irukere yo dokin lomo yin lowo e se budupe o baba se ta ba nu pe ni jo mi ije je wa bi o si tan o ba se ni oro Nigeria ya ni oro esin e se budupe to ha ohun ni ka je na ko pe lenu amo onfaro fun ina ni ko je o ni ni a o fi alagba eto yi ro se oba Taiwo Ọlàníwájú omojimo na mi loko temi nigbati a o ma fi video ayeye ana ta fi ma han gbogbo eyin eniyan ire bayi loju owo nri ire loju gbe yin o ma ri o ire kanka.